mi délé o ẹgbẹ́ mo. Ẹ̀rí wọ̀ Ìwọ̀ kìtì. Ẹ̀rí wọ̀ rẹ̀ kìtì bó lọ wà. Ajá rárá ké torí ìgbé tó ń ké ṣé mo pé lóṣù bó ṣú ẹ̀rọ kò ṣẹ́ni tí ó kó gbẹ̀rẹ̀ òótọ́ dọ́gbọ́n mo rẹ̀ ń ṣẹ́. Oṣù ara. Èmi ò lè ṣú ara. Ẹ̀yin ọmọkùnrin wo lẹ wà lé? Gbogbo ẹ̀yin ọ̀dọ́ lé ẹ máa bọ̀. Ẹ wò ó. Ẹ jáde. Kílódé? Ẹ ń wò ó rẹ̀. Èwo ló dé bá? Mẹ́wàá dé o. Kí ni? Ẹ̀rẹ́ lè. Bó ṣe rí gẹ́lẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn rẹ̀ rí o. Níyà Fashola. Inú rí ọ̀dà. Ẹ wò ìkà tí ń bẹ́nu ẹ̀ oró tí ń bẹ́nu ẹ̀ ó tutà kékeré lọ. Ẹ rí ìtọ́dẹ́wò yìí ẹ̀yin ọ̀dọ́ lé ní báwì àlè lọ́pàá lẹ̀ o. Tọ́mọkùnrin bá pọ̀ nù ilé tí ẹ bá ń lé sùúrù kalẹ̀ báyìí nù ilé ẹni tí bá ń ṣe bí ẹ̀mẹ́rin tẹ́lẹ̀ agídí ní èèmọ̀ ṣẹ̀ méjì. Ńgbọ̀ bá yá ẹ̀ẹ̀kan gan òní tó jẹ́ ẹ̀ẹ̀kan ọ̀gán gẹ́rẹ́gẹ́ mọ́ nǹkan ọmọkùnrin ní máa bá wì. Bàbá láwì yé bàbá Fashola mọ́mọ́ tẹ̀ ìtí ọmọ kan mọ́mọ́ dà sí. Kí ni ọ̀kan mi? Má fi bẹ̀rù ọlọ́nkọ́rọ̀ rẹ. Ọ̀rọ̀ àwọn ọmọ yóò kàn. Ẹ dúró jàre bàbá rẹ sí yóò dáa fún ìsan yóò dé bàjẹ́. Ìyá yìí ọ̀rọ̀ sísọ pọ̀ ọmọ dúnbù wa díẹ̀díẹ̀. Ẹ̀wẹ̀ ní ṣubú o. Ṣé orí wa ń ṣe ẹ̀? Ìwọ nìkan mọ́lẹ́ pẹ́. Báyá ká mọ́ bínú rẹ́bẹ́tẹ́. Ṣé orí ẹ̀tọ́ fẹ́ kó bọ̀ rè? Lọ́nà wo? Lọ́dà fún ọ. Ṣé orí àlàyé tí wọ́n dùn ọgbọ́nù? Mo ṣe ṣọ́ọ̀rù ní mọ́júmọ́ gẹ̀ta. Mọ́júmọ́ àná. Mọ́júmọ́ gẹ̀ta. Mọ́júmọ́ àná. Ìgbé ìpọ́n. Ìgbé kí ni? Ìyàwó rẹ̀ níṣẹ́ yá dákun. Ìka ìyẹn ní kí lọ́kàn yín pa yín ké kí lọ́kàn yín pa inú yàrá mi ẹnìkan ké. Sórí bí ó dé a ní ó jẹ́ ní sùn náà sórí bí ó dé o. Èmi fẹ́ bí ọ lè rè béèrè o. Ṣé ń dùn ọ́ ni àbí ń dùn mọ́? Ń dùn gbogbo àná ọmọbìnrin lè ṣe. Àánú rẹ̀ ò sí ṣàánú rẹ̀ ò ṣe á wọlé lọ bá gbogbo ẹ̀ hàn mà bò. Bàbá tí a bá tiẹ̀ sí aṣọ fún atẹ́lẹ̀ ni pé àwọn ọmọ dúnbù wa díẹ̀díẹ̀ ebi ìbásán àpá ayé tẹ wá fẹ́ pa wá ìsìn jẹ́ wo kẹ́ ẹ̀ tó pa wá sáyé àwa gangan á ti ran iṣẹ́. Àwa kọ́ láwọn ayé wa ó lè fáyé wa jẹ́ nínú ilé pẹ́rẹ́ ó lè fáyé wa jẹ́. Tí ọmọbìnrin bá tún ẹgbẹ́ ìyá màmá kẹ́mi ti bá ṣe fún ni ìwé ìgbà wa ti fẹ́ múrẹ́jì tí ẹ bá bí yín dá ẹ má dáṣù mi padà bí ẹ wà. Ẹ lọ ṣe jẹ́ kò sí jẹ́ ṣe bẹ́ẹ̀.